lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ayọ̀ rẹ Fúnkẹ́ ó ní lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ayọ̀ rẹ. mo dé bí mo ti ń dé Olúwaṣèyí ọmọlóyè mẹ́kùn mo dé ọ̀rẹ́ mi àtìgbà léńjeléje ọ̀rẹ́ mi àtìgbà èwe ọ̀rẹ́ mi kòríkòsì ló ń ṣọjọ́ ìbí ọmọ lọ́jọ́ ìbí òní ò Labọ́ládé Fúnkẹ́ wò ó jẹ́ sáré bá Òkèlédùmarè bàbá mi jìgbìnì atẹ́rẹ́rẹ́ bí àìtẹ́ ìlẹ̀kẹ̀ mọ̀nàmọ́ná ṣojú ọ̀run mọ̀ro ọ̀pábídà sọ́bídire tó mú ọ̀dàgbà láti inú oyún débi òde Olúwa Fúnkẹ́ ò máa gbóhùn lẹ́nu mi gúnugún kì í kú ní rèwerèwe ò ní báwọn kú ní rèwerèwe ò máa powó ránṣẹ́ láyé tó wá ò ní fìgbà kankan mọ̀ bànújẹ́ láyé tó wá o ilé o ọmọ Aláàfin ṣé bí wàá lọ́mọ Ọ̀yọ́ àkìrọ́bà fílàdèdè Ọ̀yọ́ ló lọ́ba wọ́n rè lẹ́sìn Bọ́lá oníkú ewu wọ́n lè ládìgbò rọrọ ọmọ Àtìbà gbogbo èrò tó ń bẹ ní àyè ṣe kábíyèsí f'Aláàfin ṣìyàn Bọ́lá oníkú ewu ládìgbò rọrọ ọmọ Àtìbà òkúta méjì bàbá ìkùrọ́ Ọ̀yọ́ ọmọ Aláàfin òjò pàṣẹkèrè ọmọ Àtìbà ibi tí wọ́n ti ní kó lówó wá gbowó kí wọ́n fàṣọ tọwọ́ rẹ̀ nù ṣebí kó lè bá dìjà kó lè bá dàpọn kó bá aládé lè rí jẹ ni ajíṣe bí Ọ̀yọ́ là ń rí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan ó kú ọjọ́ ìbí o ọ̀rẹ́ mi àtàtà ọ̀rẹ́ mi àtìgbà léńjẹ.